ló lè ní, Olódùmarè ọba ló lọ́la, ẹnìkan ò láyé. Ẹ káàbọ̀ sórí ètò ìgbélárugẹ àṣà Yorùbá. Ojú ni mí, olóyè Dr. Fatoki Adébáyọ̀ láti ìlú Berlin, Germany. Ẹni tí ò tí kọ́lé lénìí kó má rora ẹ̀pìn, ó lè dọ̀la kó máa kọ́lé kiri bí ẹyẹ, kó kọ́lé aláròrò. Kó tún di ẹni tí a máa kọ́lé iṣẹ́. Ẹ̀dá tí ò lérò pòun lè ra táyà ọkọ̀ rí àti ríru wọn rí tán padà wá gẹṣin ọlọ́yẹ́. Tó irú pòwó la wà, irú ohun wo ló ń gbé wa lọ́kàn sókè tá a ti ń wò pé bóyá a lè ṣe rere ilé ayé mọ́, ẹ jẹ́ ká gbé sẹ́yìn. Èní la rí, Elédùmarè ló lọ́la, kò sí ohun tí ó ṣòro ṣe fún Elédùmarè. Gbogbo ohun tí a bá jẹ́ àfojúsùn wa, gbogbo ohun tí a bá ń ṣe tó ń dùn mọ́ wa nú, ẹ jẹ́ ká túbọ̀ múra sí i. A gbé wa débi ọlá, a gbé wa débi ọrọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká tún wá ṣe àkíyèsí. Ẹlẹ́ṣin àtẹlẹ́sẹ̀ wọn ò lè fi ọjọ́ kan dọ́gba o. Ẹni tó ń fẹsẹ̀ rìn àtẹni tó ń gorí ẹṣin wọn ò lè fi ọjọ́ kan dọ́gba. Ìwọ̀fà rọ́ba lọ́nà ó ń rawọ́ pé k'Elédùmarè kó ń jọba. Orí jẹ́ kí n là kí n dàbí onílé yìí. Ṣé o mọ nǹkan tó ju onílé rí? Gbogbo eré tá a bá ń sá, gbogbo eré àti jẹ́ èèyàn lọ́jọ́ ọ̀la tí a bá ń sá, ẹ jẹ́ ká máa rántí wípé ohun tí ojú olówó ń rí ó yàtọ̀ sí ohun tí ojú ẹni tí ò ní ò rí. Ẹni tí ò bá wà mú ọ yàrá kò mọ ohun tí a ṣe. Òun ní ìrìn àjò ẹ̀dá sí ipò ọlá, sí ipò ọlà. Gbogbo ẹ̀dá tó bá ń gbìyànjú láti gòkè ọlà láyé, ẹ jẹ́ ká máa rántí ìsàlẹ̀ ọrọ̀ ó lẹ́gbẹ̀ẹ́. Ilé ọlá ó ní ìyọnu. Ìyọnu wo ló ní? Ewu wà ń bẹ̀. Ọ̀nà tí ọlá wà, ọ̀nà tí àṣeyọrí wà ń bẹ̀. Ọ̀nà tó jẹ́ pé ó kún fún ikú, ó kún fún òfò, ó kún fún ìbànújẹ́ ni. Orí ẹni Elédùmarè òun ló bá ní rìn, òun ló bá ní kógo ayé já. Gbogbo bá bá ṣe ń lépa àti gòkè àgbà sí, ẹ jẹ́ ká máa múra, ẹ jẹ́ ká máa wo ewu tó wà ń bẹ̀. Ewu tó dẹ̀ tún wà ń bẹ̀ ń dà kejì, ó tún dúró gẹ́gẹ́ bí ẹ̀rù. Ẹ̀rù tí a dẹ̀ tún rí yìí, òun ló jẹ́ bí ọ̀tá fún àṣeyọrí. Tó àdìtú lọ̀rọ̀ ilé ayé, ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀ díẹ̀. Tó ẹ̀yin àgbà, ó ti jẹ́ bí ohun tí a mú wá sí orí ètò ìgbélárugẹ àṣà Yorùbá fún ẹ̀yin èèyàn wa nílé ní. Ẹ má jẹ́ ká rora wa pin, ọ̀la ń bọ̀ wá dáa. Ènìyàn ló lè ní, ọlọ́ọ̀ba ló lọ́la, ẹnìkan ò láyé. Ẹ má dẹ̀ tún jẹ́ ká gbàgbé gbogbo bàbá ṣe fẹ́ sáré ilé ayé fún sí ó léwu. Ìsàlẹ̀ ọrọ̀ ó lẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ ká sáré ayé mọ́ níwọ̀n. Tó ó jẹ́ ohun tí a mú wá lórí ètò ìgbélárugẹ àṣà Yorùbá lénìí. Tó bá tún dọjọ́ mẹ́jọ tí a tún máa pàdé lórí ètò. Ire owó, ire ọmọ, àlàáfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀ a máa jẹ́ ti gbogbo wa o. Ire o, ire kàbìtì.